to fi wari ona olohun lai sesu ta'an olohun ba ni wa qadara rabbuka alla ta'budu illa iyya mutisin danda kesemi wa bil walidaini ihsana musin danda kesi dada sawu bi danda ni fun in ta ba pe danda o ti dona yan iya baba won ma beere owo lowo re lasoko to lowo lowo o ti gboro mo wa suru lo fi toju won arugbo imande opolopo obi ma ndagba si yan lowo imma yablughanna indakal kibara ahaduma au kilahuma olohun ba ni awon obi ti won ba dagba si yan lowo boya ya ni abi baba baba won mejeji wala takul lahuma uf e ma ma se nkankan ti yo ba won nu je kiyon ni mama ah se mo ni ke mama gbe cup sinu toilet ma in to sin uf ni won pe o lo le gbe ko ni o fort yo ma ya gbe pot sinu fridge o wa rojo e jo kinun ro o se suru ni agbati de e wole oye fi mi le na o se suru ni ti ya ba ti se faaji tan lagu mejila won na gboro wala tani haruma majagbe ma won mo lo le ni agbe ya ni to ba nbo dakun ba ran kan bayi bo owo su mi to ma fun mi ni ma fi njeun ba mo bo odi melo odi meji mo wa jokele awan soro lowo ni ti ni ba yin ra ni owo su re ẹ̀rọ wa ti wà níwájú ilé ẹ̀rọ ìjọba afẹ́fà wọlé wọ́n sì ní yọ̀ náwà lówó díẹ̀ dákun mọ́ gbàgbé ó di mélòó ó di mẹ́ta tọba wa dẹ́kọ̀ sórí ṣọ́ọ̀bù mi tí mo ní kọ́ bá parí mo ní ọlọ́mọsánú mi mọ́ gbàgbé mọ́ kàní kọ́ kàn fi sẹ́mínà ni kí n kàn sọ fún kó fi sẹ́mínà ni yẹn la ilaha illallah o le sira abi tan ba sira jaba o se wahala ni titi ti won fi wo sare tori ba won na sese nigba to wa ni kekere nu ana zikuri li ole ni dupe fun mi wali walidayk as dupe fun won ya yin ati baba yin ala ni dupe fun mi o wa ni dupe fun won baba ti ya ala wa kan o pesi meji ọlọ́mọ jàrí ìbímọ àwọn òbí wa ọlá agbára ọlọ́wọ́n bá wa afá dáadáa ni àmọ́ sọ sùúrù ìyá ẹlòmí yàgbẹ́ ọgbọ́dọ̀ mọ́ de pampasì fún kó tó lọ́bíṣẹ́ ìyá ẹlòmí ò lè wẹ̀ mọ́ wọlọ́ máa wẹ̀ ìyá ẹlòmí ò lè jáde lọ́jọ́ màmá àbí lọ mọ́ṣáláṣí àbí lọ bí ìjọ arákùnrin nǹkan olóhun mọ́ ń pọ̀ ya àwọn lọ́bù gbobi tí ń bá ń lọ ni olóhun ti wá ṣe dáadáa báyìí afá kan ní dákẹ́nu ẹ dáadáa owó ló ṣe ọ̀ ń pọ̀ ya rẹ káàkiri gbogbo ibi tí ń bá ń lọ lọ wá pè ń ṣe tẹbi tí ìwọ bá ń ṣíjú wò ya rẹ lẹyìn tẹbi ìwọ máa ń dà ní àkọlọ ní díyàwó tètè kú ni àfúngbà tí ń pàn wọ ugbà tí máa ń wù ọ lẹyìn àdúrà kọlọ ń jẹmẹrẹ ogun ní máa ṣe kẹhìn òní máa ń ṣe níbo lẹsẹ wá jọra yín dáadáa wo lọ́wọ́ ṣe tọ́wá tó gbingbin nǹkan náà ń gbingbin ya rẹ nígbà tó fẹ́ bí ọ ìṣẹ̀lẹ̀ adá ni ó ní ti sòro okùn ẹbí ń kọjá mọ tọba tẹra mọ́tò ọ̀sán òṣọ́ọ̀bù àwọn ẹbí ẹmọya abẹ́ ọ̀kọ́jà mọ́ láì tọba ilé parí ilé kan tó lọ fẹ́ bẹ̀rẹ̀ mí ọ̀sán wọ wáyé kí àwọn ọmọ ẹbí bí mẹ́ẹ̀dógún kò síbi tó fẹ́ sálọ níbo lọ fẹ́ sálọ níbo lọ lọ tí ọlọ́run ti là á mọ́lẹ̀ ipe àníṣe okùn ẹbí dandan ni kẹsù wọ́n gbọ́dọ̀ já iṣẹ́ ìjọsìn ọ̀tọ́jú ẹbí pé ọ̀nkùn bọ̀ ẹ̀dàkùn ẹ̀bá ara tinú ọ̀nà tẹ̀yìn ẹran tẹ́ẹ̀kọ́ gbogbo ẹ̀ síbẹ̀ bọ́bá ti wá tọ́jú rẹ̀ tán òun wà rò pé bẹ́ẹ̀ sí ń ṣe ojúmọ́ ni kò ní mọ̀ pé ẹ fi ṣàpọ́n léhun ni bọ́bá tó wá délé yọ wá pé ẹ máa bá a fa sọ̀rọ̀ ká mọ̀ fi gbogbo owó Èkó ká mọ̀ ìjẹun táwọn wọ́n sì mọ̀ pé ẹ̀yin náà máa ń ṣe aláṣepọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan Allahu Akbar bó ẹbí ìtàkùn ni tọ́jẹ́ pé bọ́ ọ bá ja ọ̀jára rẹ kò ní tọ́ba sì ti ja báyìí o ti ja àánú tí ń bọ̀ látọ̀dọ̀ ọlọ́run o ti ja kó lára rẹ
bébé banda en lam, qui nous est sur le diamant. Qui nous est sur le diamant. Et Miami, Bobo Sedada, Tana Sing, on est anne sur le lier. A on est boré encore diamant. On s'est sur le pelouan. Tout le monde est boré, à la série, tout le Il va dire musulman, il va dire kriyo, il va dire abogi bokwe, il va dire kolles. Oh, ma se dada si, oh, bi se dada si, oh, ma se dada si. Bi se dada si, oh, ma se dada si. Tout le monde est là, il est là. Il est là, il est là.